si ologe mo loju loro wa ola bisi edujo bi lo pede lowo lori eto yin eto wa bisi ologe show lori MITV UHF 43 ati DSTV channel 255 eto tetin wo nipa awon odi ariya lorisirisi bi igbeyawo ojo ibi isomo loruko ajodun ifilole esiku agba awon ipolowo oja lorisirisi na ogbeyin o ago mejo abo si mesan ale ni gbogbo ojo isimi le ma ba omo yin pade lawon odi ariya ti ile yi atoke okun lorisirisi lori MITV fun ipolowo oja yin e pe sori 0803-329-1869 ati 0812-158-4400 tabi sori email wa bisiologe@yahoo.com busi je lori website wa www.bisiologeshow.com bisiologe lo pede lori television bisiologe mo loju lo Assalamu alaikum.